kan náà nínú táwọn èèyàn tó ń fi sọ di nǹkan ayọ̀ ni pé wọ́n máa pa ẹ̀mí ẹlòmí ò torí kó ń fẹ́ dolówó yóò sì lọ pa ọmọ ìyá rẹ̀ yóò sì pa ọkọ rẹ̀ àbíkọ́ pa ìyàwó rẹ̀ àbíkọ́ pa bàbá rẹ̀ a'udhu billahi minash shaitani rajim ọlọ́run mọ́jẹ́ ọ̀bàjẹ́ fún wa o àmọ́ yóò tí ìlà wa rasulahu faqad faza fawzan azima ẹ má jẹ́ kó fẹ́ jèrè ayé tó fẹ́ gbádùn ayé tí ó ráyé wá ó mọ̀ tẹ́lẹ̀sẹ̀ lọ́nìí máa sí lọ́wọ́ ẹ̀kọ́ dáa máa tẹ̀lé àti àríbí àsẹ́lọ́m tó pè ọ̀ sí ọgbẹ́dọ̀ ayé kódà kọ́ yítálíkà ayé ọmọ rí ọbí olówó ọlọ́wọ́ bò láti rí lórí ẹ̀ àmọ́kọ́ yí pé rí ẹ̀ṣẹ̀ ó tá ń pa ẹ̀mí ó tó adájọ́ àti lọ pé ọ̀rọ̀ pa ẹ̀mí kan torí pé ọkọ̀ dáa fún wọ wọ́n ń tẹ́lẹ̀ jẹ ní tó bá dá bẹ̀rẹ̀ yọ bàjẹ́ kẹ́yìn ni ó yẹ pé ọkọ̀ ọ̀bọ̀kọ́ là ń bẹ́ o ọlọ́run ìjẹ́káwọ̀ bọ́bẹ̀ ti wá o àti ń fi sáyọ̀ pé àwọn nǹkan wọ́wọ́ òun ṣe kí ní kan fáwọn èèyàn àbí ọmọ wà ọ̀nà wọ́rọ̀ tí ọ̀dá tó pé ọmọ kìí sí ìtàmà pé ẹgbẹ́ wọ́wọ́ tó lè ṣe kọlọ̀ síṣẹ́ halal kó mọ̀ sàdúrà fún kó mọ̀ sàdúrà sí kọlọ̀ fọ̀rọ̀kà síṣẹ́ yìí ọlọ́run tó fi ṣe kò gẹ́rẹ́ o ẹni tàmà síṣẹ́ gidi nù àmọ́ kọlọ̀ máa payọ́ sí ilé ogun burú láti pé ọmọ pàwọn èèyàn kó wọ́n lè bà dólówó òsì náà gbẹ̀yìn ẹ̀ kìí sí pé alùkárí ẹ̀wọ̀ kúrẹ̀ tó mọ̀ wájì àtàyé tán ó tá kù ya alìkìyàmà ẹ tó kàṣí ogun tí wọ́n ṣe ìgbòho ti gbádùn ayé wọn ṣe gbádùn ayé wọn tó bá gbádùn ìgbádùn díẹ̀ lásán náà ni ó ń kú báyìí àwọn ẹgbẹ́ ni àmọ̀dé ó gbé wàhálà ni sílẹ̀ nìyẹn sí káàdì bàdùn sí mẹ́mbẹ̀ bí ó ti tọ́lọ́run kọ́ fẹ̀rẹ̀ wẹlẹ̀ wàhálà àdé ọlọ́wọ́ bá sọ́nà tààlà ẹ̀yọ́ mọ̀ yá mi ẹ mọ́ jẹ́ àwọ̀ ayé ju bó ti yẹ lọ ẹjá kéèsára wa o kéèyàn máa lédè ọ̀dájú ẹnìkan gbọ́ ó pẹ́ alámọ́ní kan wọ́n pa alámọ́ní kan ẹnìkan fi ọyí ẹni ẹ̀ṣẹ́ kìnnì kan sọ́rọ̀ gbọ́lá àkàrẹ̀ mú ọmọnìyàn kí o sì gbáyà láti pa láti àmà wà nǹkan kan kiri lára rẹ̀ kó òun fẹ́ fi ṣe nǹkan rẹ̀ kan nǹkan rẹ̀ wọ́n fẹ́ fi ṣe nǹkan búrò ní ọjà sí Al-Qur'an sọ fún wa wọ́n láti ń sọ tó dẹ́rù ẹ̀bà wa pé wọ́n ní wọ́n man yaf'al dhalika 'udwanan wa dhulman fasawfa nuslihi nara wa kana dhalika 'ala Allahi yasira wọ́n ní pé ń bá jẹ́ pọ́ bá pa ẹ̀mí ọmọ yaf'al dhalika ní bá jẹ́ pọ́ lọ pa ẹ̀mí kan udwanan ọkọjá láti pa ẹ̀mí tẹ́gbẹ́ ẹ̀mí ń bẹ́lá àti ẹ náà tí wọ́n fẹ́ kú tó fi lọ́pẹ̀ lẹ́ni wa dhulman ó tó sàbòsí ẹ̀ ayé ẹ ti tánu ó ti tán fún ọ̀tọ̀ bá ṣe bẹ́ẹ̀ o ó ní pé fasawfa nuslihi nara níbo ló ní ọwọ́ iná ni wa kana dhalika 'ala Allahi yasira ọmọ ìjà wọn náà ó